Ẹ kú kalẹ̀ gbogbo ọmọ Yorùbá, ẹ kú ìyálẹ̀ta, bó lójú ọjọ́ ọ̀dẹ̀ ọ̀dà bí, á dára fún wa. A kú àsìkò yìí, ara òní ni wá. Ẹ wo èso tẹ́ ń wò yìí, àwọn bàbá wa ń pè ní Alugbanko. Alugbanko yìí iṣẹ́ rẹ̀ pọ̀, a ṣàlàyé díẹ̀ ńbẹ̀ tí ó jẹ́ part 1. Alugbanko, àwọn bàbá wa máa ń lò fún tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ bí ọmọ. Wọ́n ń pe kinní kan ní ọ̀kà orí. Alugbanko yìí a máa ṣiṣẹ́ fún un. Í máa jẹ́ kí àmùjẹ ọmọ kó tètè strong, kó jiná. Alugbanko yìí ó wúlò fún atura fún àwọn ọkùnrin láti lè máa dánlóòdù àwọn ìyàwó wa dáadáa. Àkọ́kọ́ mẹ́nubà méjì yìí, ó yẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ afẹnumẹ́nu, ẹ jẹ́ afètèmétè, ẹ jẹ́ aṣẹnu wa kẹ́m. Ẹ yá mi létí ìtọ̀tún yẹn fi tò sílẹ̀. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Alugbanko yìí ń bo làá ti rí. Ó máa ń wà lára igi kan tí ó fara jọ ọ̀pẹ, ṣùgbọ́n lára igi náà ni wọ́n ti máa ń yọ igi ẹmu. Igi yìí ó wọ́pọ̀ ní orílẹ̀-èdè Benin. Igi rẹ̀ ni wọ́n ń pè ní ọ̀pá. Nílùú tiwa àwa máa pè ní pàákó. Ẹ rí i pé ilé ọ̀pá yìí ó wọ́pọ̀ jù ní orílẹ̀-èdè Benin. Kódà wọ́n á fi ọ̀pá yìí, wọ́n á fi kọ́ ṣọ́ọ̀bù. Ọ̀pá yìí gan ṣe ń bọ̀ wá rí rẹ o, ìwúlò tara tiẹ̀ náà o. Ẹ gbọ́, a kọ́kọ́ sọ̀rọ̀ lórí Alugbanko. Alugbanko yìí ó ṣòro fọ́. Ẹ dà á sínú iná, tí iná bá ti sún tó ṣe kẹ̀mùkẹ̀mù díẹ̀, ẹ yẹ kó sọ́lọ. Ẹ lọ̀ ọ́. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ máa lò ó fún ọ̀kà orí, ṣé rí bẹ́ẹ̀ ṣe lọ̀ yìí? Wọ́n pe kinní kan ní mẹ́ńtọ̀. Ẹ má gùn sọ̀rọ̀ báyìí. Ẹ lọ̀ ọ́ pẹ̀lú rẹ̀ kẹ́ forí ko. Kẹ́ ẹ máa fi pa ọmọ lórí. Orí rẹ̀ yóò strong dáadáa. Àmùjẹ rẹ̀ yóò tètè jiná. Ẹ sọ pé ó dé ní Alugbanko. Ẹ tọ́jú Alugbanko kọ́pọ̀. Ẹ bú níná, ẹ sun nínú iná. Kẹ́ wá fọ́ lódó. Ẹ lè fodó onírígun tàbí kẹ́ fi ẹ̀rọ lọ̀ ọ́. Wọ́n ń pe ewé kan ní ewé páńlé. Àwọn èèyàn dá mọ̀ nígbà mo kọ́kọ́ ṣàlàyé pa ewé páńlé. Ewé yìí náà ní jẹ́ ewé dágbó. Òun ni. Wọ́n tó bá mọ̀ páńlé, ewé dágbó náà ní jẹ́ páńlé. Ó ti gbọ́? Ẹ gún pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ kí ìyèré kó pọ̀ àti kànáfùrù. Àlùbọ́sà ayù yìí tútù rẹ̀
ẹ gún papọ̀ mọ́. Tẹ́ bá ti gún papọ̀ mọ́, ẹ wá sà, ẹ tuntun gún. Ọkùnrin tí ó bá lè mọ́kọ̀rọ̀ yọ dáadáa, ẹni kọ́ máa lò ògì gbóná, ara rẹ̀ ó sì máa ṣe kémúkémú. Yọ́ máa ṣe kí ni? Yọ́ máa ṣe kémúkémú. Kò jù bẹ́ẹ̀ lọ. Èyí jẹ́ part 1 lórí Alugbanko. Yọ́ yẹ wá o, kò ní yẹ̀ ẹ́ lẹ́ o. Tó, ó tún dìgbà mí. Orúkọ mi ni Olúpọ̀nà ọmọ Ayédáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Níbo ni mò ń gbé? Ìlú Ìkòròdú l'Ékòó. Bá ti dé Ìkòròdú garage, ọwọ́ mọ́tò Báyékù. Ọbọ̀lẹ̀ ní Emily bus stop, Emily street, number 50 lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. Mo sì nílé ní orílẹ̀-èdè Benin ní Dígà kan. Mo ní gúrùpù tọ́pọ̀ rẹpẹtẹ lórí WhatsApp. Àwọn àjò tá a ti fílẹ̀ látọjọ́ tó ti pẹ́ ẹ fẹ́ béèrè lórí ẹ̀. Gúrùpù wà tí wọ́n ti ń béèrè yẹn, à ń pè ní private group, yàrá àṣírí. Owó ni wọ́n fi ń wọbẹ̀, ó sì máa sanwó lóṣooṣù. Abájẹ́ Nàìjíríà ní 5,000 ló fi wọbẹ̀. Abájẹ́ orílẹ̀-èdè Benin sẹ́mi àpò 5 Faransé. Tó bá wà ní public group ó láǹfààní àti béèrè kankan. Ọ̀fẹ́ làwọn yẹn, ẹ wá gbọ́. Ẹ wá bẹ̀ wá sẹ́ni, ẹni á bá yín fi DHL gbé, ẹ̀yin lẹ́ sanwó. Mọ́tò lẹ́fẹ́ fi gbé, ẹ̀yin lẹ́ sanwó, kò jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá pè mí tí n tí gbé kọ́ọ̀lù yín, ẹ má bínú. Èmi náà kọ́ èrò lọ́pọ̀. Mo sì lè má sí bí fóònù tàbí kí n wà láàrin ọjà. Kì í wù mí kí n máa gbé kọ́ọ̀lù láàrin ọjà. Àwọn èèyàn dẹ́wù mi mọ̀ gan-an. Wọ́n máa ń bù mí so káàkiri ni. Yọ́ yẹ wá o, kò ní yẹ̀ ẹ́ lẹ̀. Mo kí Mr. Bọ́lá láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Mi mọ̀ yín, Ọlọ́run ló mọ̀ yín. Mo dúpẹ́ o. Mo tẹ́ fi jíṣẹ́ fún mi. Wọ́n gbé wá. Ọlọ́run yóò máa gbé yín ga jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe dáadáa fún wa, a mọ̀ ọ́ lóore o. Ọlọ́run sì ní fẹ́ yín náà lẹ́. Àmín. Tó, ẹ mú nọ́mbà mi ẹ mọ́ ọ́dọ̀. +234 80 32 98 32 98 +234 80 32 98 32 98. Ìkànnù hotline mi gángan nu. Ẹgbàá kejì +234 81 33 155 111 +234 81 33 155 111. Nọ́mbà méjèèjì yẹn tó bá ti pè é dàrẹ́tì tí ọ lọ, mi ò sí lórílẹ̀-èdè Nàìjíríà ni. Yóò fọ́ nọ́mbà abẹ̀nẹ̀ kan sí +229 54 65 1928 +229 54 65 1928. Yọ́ yẹ wá o, kò ní yẹ̀ ẹ́ lẹ́ o. Òjò kì í rọ̀ kó tà sí ilẹ̀. Gbogbo ojú tí wò mí, olóore yín ò ní tà sí yín. Ó dára fún yín o. Ara ò ní ní yín o. Ara ò ní ní yín o. Ọdún tuntun láwa ẹni wà bákan náà o. Ṣùgbọ́n ẹ̀ṣọ́ ẹnu, ẹ̀ṣọ́ ìwà, ẹ̀ṣọ́ ìṣesí, ẹ̀ṣọ́ ni bá rìn, ẹ̀ṣọ́ ni bá rẹ́. Àmọ́rú ẹni tẹ́ ẹ máa fọ̀rọ̀ yín lọ o. Ẹ má bàa kọ́wọ́ páńpẹ́ àwọn ẹni bí o. Yọ́ yẹ wá kò ní yẹ̀ ẹ́ lẹ́ o. Ire o, ire o, ire kàbìtì nílé wa o.